ọ̀rẹ́ irọ́ òun náà yẹn ó dùn bẹ́ẹ̀ nìkan bá sọ pé òun náà ó dùn kóun náà kó dá pátí tẹ náà sílẹ̀. ìṣọ̀mú tíráì. rọ wọ́n bá ní pé má dùn bẹ́ẹ̀ ni màá kọ̀ o. ó gbìyànjú. kódà ẹgbà bàbá Kọ́lé Oṣó tó wá irọ́ gbà yín mọ̀ pé ọmọ fọyín. ni wọ́n jẹ́ wìtì wàtì. kódà tó mọ̀ pé second million àjọṣẹ́ yé mi ná tèmi tán ìyé 3 lẹ́dà tó ń kì mí wọ́ ó sún mi lẹ́wọ̀n mo ṣàfọ̀ gbọ́ngbọ́n fún kó lẹ́yìn rí stage. yóò kú lèmi náà fún 3 lẹ́dà. kéènì kan má kó bá mi káwọn àti gbà. ìlú àbúrò àbí wá lèsì ni sẹ́kọ̀dé ìrògbé sẹ́yìn à ń gbé wọná lẹ́nu. ọ̀rẹ́ mi ni. ọ̀rẹ́ rẹ̀ yé sí. ọ̀rẹ́ mi yájọ́ fẹ́ alọ́ ni èmi fẹ́. ọ̀rẹ́ rẹ̀ yóò ń fẹ́ ọ̀rẹ́ mi àbọ̀ rí ọmọ yìí kò ní ju dìsẹ́tàn lọ yìí kò níṣẹ́ lọ́wọ́ yóò sì wọ̀ lónà léèwé ó gbé ọmọ wálé alóhùn ẹni yóò ń fẹ́ rìn. ọ̀rẹ́ mi ọmọ dìsẹ́tàn. nígbà ayé tiwọn yóò jẹ́ pé 25 ans ló ṣẹ̀ṣẹ̀ máa ronú wípé kí bàbá tòun la mọ ẹni yóò ń fẹ́. ọ̀rẹ́ mi ayé ìgbà kan yé ni 25 àbí 30 ans ayé ìsẹ̀yìn kò tó sí bẹ́ẹ̀ mọ́. kò sí bẹ́ẹ̀. ọmọ rẹ̀ yóò ti tó. 17 ans ni wọ́n sọ. ọmọ ti dàgbà ó rírùn gbọ̀n lórí ọmọ ti ń fúrùn gbọ̀n kó tó kù tó rẹ̀ ìwé lẹ́sà mọ̀ ọmọ mi 15 ans ló ní àwọn fẹ́ fóbi lórí. 15 ans 15 ans. èmi náà mọ̀ ọmọ rẹ̀ yóò ń sọ náà àti pé tí ó rí tẹ̀rẹ̀ àbọ̀ wá bá ní tẹ̀rẹ̀ ìwẹ́ ọwọ́ lè sọ ti máa ń gbowó oúnjẹ láàárọ̀ ló bá ti ń lọ sí iléèwé. ẹ̀yin ní bá mi. iná ilé mélòó ló wà léèwé kíláàsì mélòó wà. 5e ọ̀rẹ́ mi tó ń gbọ́ 5e òyìnbó 4e débi pé o máa dé tẹ̀mínálì o wá gbóbìnrin wá lẹ́sìn ṣé wọn ó kàn fún ẹ̀rìn kí ni wọn rí tó gan-an yóò fi jẹ́ ọ̀rọ̀ ìyàwó ló mú pọ̀n. ẹ mọ̀ bá mi tí n bá ti jáde a bá ń ṣe é pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi wọ́n máa ní kí mo rẹwà àwọn obìnrin wọ́n máa ní kí mo rẹwà gan lọ́mọkùnrin wọ́n á ní pé kí n yan nìkan kí mi kí lè mọ̀ pé mo rẹwà gan. lóòótọ́ o rẹwà yẹn torí èmi gangan ló fujọ o gbọ́dọ̀ níṣẹ́ lọ́wọ́ ń tán náà o gbọ́dọ̀ níṣẹ́ lọ́wọ́ ẹni yóò bá àti pé ló bá ti dàárọ̀ la wọ́n bá bí ẹ̀dá wá tẹ́wọ́ síwájú mi kó máa gbowó owó yóò fún máa bọ́ séré kòdé yóò ń gbé káàkiri náà àjọ rí. bá mi ẹjọ́ má bínú. ọ̀rẹ́ mi fúlẹ̀ ìwé ló bá ṣe gbogbo ẹ̀ ó bá bẹ́ mọ́tò. ìwà dúró ìyé ìpìwẹ̀ ṣe tẹ̀rẹ̀ sí kọ́lé máa tètè mí sí ó wù ẹ́ là pé kí ọmọ kó máa fúyàwó lóyún séré ọ̀ràn ọ̀fẹ́ èmi o ọmọ tèmi ó níṣẹ́ lọ́wọ́ ń tán náà kó tó di pé fẹ́yàwó ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. kò sí wàhálà